ẹ̀sùn mọ́ bí ẹ̀yin olólùfẹ́ mi ẹ jẹ́ ká jọ gbọ́ bórin ìṣe lọ. níjọ́ kómọ ẹ̀ àjọ mutí Rasaki ń fowó lò gbà fún gbogbo ẹni tó bá yọ sáàgbò ọjọ́ ọ̀hún mìíràn gidi tó bá yọ sáàgbò ọjọ́ ọ̀hún mìíràn gidi ẹni tó bá wà débẹ̀ ló lè mọ ohun tí a ṣe ẹni tó bá wà débẹ̀ ló lè mọ ohun tí a ṣe. ṣẹ́rí wísíkì pẹ̀lú ṣìnáàpù ṣẹ́rí wísíkì pẹ̀lú ṣìnáàpù lókàn tá ń lò lágo 12 òru lókàn tá ń lò lágo 12 òru Ọmowura ń pa wọ́n bí ọtí mo mọ̀ Ọmowura ń pa wọ́n bí ọtí mo mọ̀. níjọ́ kó mọ alájàsá ẹni bá débẹ̀ á rí ohun tó ṣe. ẹgbẹ́ àárín ẹ̀ nínú Ogun Ajobo side B volume 1 ẹgbẹ́ ìwájọ wà ní Mushin níbi tí Ayinla Omowura ti ń kọrin kí ọjọ́ kó mọ Rasaki lóyin nínú Àyìnlá ló ṣeré ibẹ̀ side bẹ́ẹ̀ ni mo fẹ́ jẹ́ ká jọ mú àwọn pọ́ìntì kọ̀ọ̀kan jáde ń bẹ̀ o. ẹgbẹ́ orin ẹlẹ́ẹ̀kejì náà ó sọ wípé lábúlé òkú ọkọ mọ́hùn mi wọ́n wá bá Rasaki mi ṣẹ̀yọ níjọ́ tó ń kó mọ jáde òun pẹ̀lú dádì níjọ́ tó ń kó mọ òun pẹ̀lú dádì níjọ́ yẹn dádì ṣe ohun tó jọ mí lójú níjọ́ yẹn dádì ṣe ohun tó jọ mí lójú púláǹtì ló tún lọ gbé wa nígbà táwọn lọ́tẹ́ẹ̀lù náà pa. àwọn pọ́ọ̀tì kan tí mo fẹ́ jẹ́ ká mú jáde láàrin ẹ̀ nílé. Ayinla Omowura sọ wípé níjọ́ kómọ ẹ̀ àjọ mutí Rasaki ń fowó lò gbà fún gbogbo ẹni tó bá yọ sáàgbò ọjọ́ ọ̀hún mìíràn gidi ẹni tó bá wà débẹ̀ ló lè mọ ohun tí a ṣe. àkọ́kọ́ ni wípé pọ́ìntì yẹn a máa ń sọ ní ìsìn ẹni tó bá wà débẹ̀ ló lè mọ ohun tí a ṣe. ó pàtẹ mọ̀kọ́ táwọn Gen Z máa ń sọ ìyẹn àwọn ọmọdé ìsìn tá a máa sọ wípé who no go no go no who no come no go no ẹni tí ó wà kò lè mọ̀ ẹni tí ò lọ kò lè mọ̀. so nǹkan kan wà táwọn boys kan máa ń sọ ní ìsìn tí mo máa ń jẹ́ kó yé wọn pé ibi tó bá ti sọ̀rọ̀ ẹ máa ń jẹ́ kó yé wọn pé no mi máa accept nǹkan yẹn tó máa sọ pé orin arúgbó ni èèyàn ń gbọ́ kínní kan orin àwọn bàbá arúgbó ṣé bàbá 47 years old òun ni arúgbó meanwhile Ayinla Omowura tó pé 47 years ló ti ń kọrin láti kékeré ló ti ń kọrin ṣé a máa pe bàbá 50 gan ní arúgbó. so orin Ayinla Omowura kì í ṣe orin arúgbó gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ká tó tẹ̀síwájú ní ẹni tó bá wà débẹ̀ ló lè mọ ohun tí a ṣe. ó tún wá sọ pé ṣẹ́rí wísíkì pẹ̀lú ṣìnáàpù wísíkì pẹ̀lú ṣìnáàpù ló tún wá kàn tá ń lò lágo 12 òru Ọmowura ń pa wọ́n bí ọtí. mo tún fẹ́ mú nǹkan kan jáde náà láàrin ẹ̀ pa wọ́n tá máa ń sọ ní ìsìn kíní kan pa wọ́n bàbá wa Ayinla Omowura wọ́n ti fi kọrin sẹ́yìn. ó ní wísíkì pẹ̀lú ṣìnáàpù ló tún kù lágo 12 òru Ayinla Omowura tó wá ń pa wọ́n bí ọtí tíyẹn túmọ̀ sí pé bọ́ ṣe ń mu ọtí tó ń mu gbogbo ẹ̀ tó lòun tún ń fi orin lòun tún fi ń dá wọn lára yá bọ́ ṣe ń mu ọtí lòun tún fi orin òun pa wọ́n bí ọtí sẹ̀ pé lọ́tún vibe sórí òun gan tó ń jó sórí òun torí òun wọ̀ wọ́n lára gan tó ń jó tó ń náwó. níjọ́ kó mọ alájàsá ẹni bá débẹ̀ á rí ohun tó ṣe ẹni tí ó bá lọ kò lè mọ ẹni tó bá débẹ̀ á rí pé alájàsá ikọ̀ mọ́ ẹ̀ ó ṣe kí ni ó kọ yọyọ. gẹ́gẹ́ bí orin tí mo kọ lẹ́lẹ́kejì tí mo tún fẹ́ mú pọ́ìntì kan jáde ńbẹ̀ ó tún wá sọ pé lábúlé òkò ọkọ mọ́hùn mi wọ́n wá bá Rasaki mi ṣẹ̀yọ níjọ́ tó ń kó mọ́ jáde òun pẹ̀lú dádì níjọ́ tó ń kó mọ́ òun pẹ̀lú dádì níjọ́ yẹn dádì ṣe ohun tó jọ mí lójú níjọ́ yẹn dádì ṣe ohun tó jọ mí lójú púláǹtì ló tún lọ gbé wa nígbà táwọn lọ́tẹ́ẹ̀lù náà pa ẹ rí i pé wọ́n ti ń bú àwọn NEPA tipẹ́ NEPA ni Ayinla Omowura pè ní àwọn lọ́tẹ̀ plant what is plant is plant generator pé nígbà tí àwọn NEPA tí wọ́n múná lọ o àwọn NEPA Ayinla Omowura pè ní àwọn lọ́tẹ̀ tí wọ́n múná lọ plant ló tún lọ gbé wa nígbà táwọn lọ́tẹ́ẹ̀lù náà pa gbogbo a máa mọ àwọn plant ayé àtijọ́ yẹn àwọn plant generator ayé àtijọ́ yẹn pé bàbá yìí wò pé eré Ayinla Omowura tá à ń gbọ́ lọ yìí sẹ̀ kò gbọ́dọ̀ parí báyìí bọ́ọ̀ NEPA ṣe múná lọ ni dáàdì lọ gbé plant generator wá sẹ́ pé Ayinla Omowura ṣe máa ṣeré lọ pé Ayinla wà wò pé ẹni ìjọ mi lójú gẹ́gẹ́ bá ṣe mọ̀ yín pé kó tó di pé Ayinla Omowura máa kí ẹlòmíì nínú orin Ayinla Omowura wọ́n lè ti kọ́kọ́ lọ ṣeré fún ẹnìyẹn so gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ Ayinla Omowura máa lọ fi kọrin tó bá fẹ́ kọrin kí tó bá fẹ́ mú orin yẹn wọnú rẹ́kọ́ọ̀dù so ẹ má jẹ́ ká máa sọ pé orin àwọn bàbá yìí pé orin arúgbó mọ́ nítorí pé àwọn slang táwa gan sọ ní ìsìn àwọn bàbá yìí ti sọ lọ sẹ́yìn ṣé tá ń bàtà kó ṣubú àbí a lot of slang làwọn bàbá yìí ti sọ lọ sẹ́yìn tó yẹ pé mo tiẹ̀ ti sọ kọjá gan tẹ́pà tó ṣì máa máa wọn slang kankan wá tẹ́ pé a ṣì ń sọ dè nílé ní Ayinla Omowura ti sọ nínú orin dáadáa gẹ́gẹ́ bí mo ṣe sọ ẹ̀yin lólùfẹ́ wa ẹ má gbàgbé irinṣẹ́ wa ta ní pé a fẹ́ rà ibi ọmọ yàbí 300,000 sínú studio wa kékeré tá à ń ṣe lọ́wọ́ ẹ̀yin náà lè ràn wá lọ́wọ́ Fẹ́mi ọmọ Ògúndé tí gbogbo yín mọ̀ sí fẹ́ sẹ́múlẹ̀ náà lórúkọ tèmi ẹ ṣé gan.